ṣé gbàgbé èmi Àkàndá ọ̀rọ̀ Awikoko wá sẹ́yìn Ọ̀yọ́ àti bàtà wà yìí mo ní wọn ò ní connection, wọn ò ní blood relation pẹ̀lú Ilé Ifẹ̀ mọ́. Professor Falola ti vindicate mi. Ó jẹ́ ìdùnnú fún mi pé Professor Tóyìn Falola wọ́n sọ the same thing tí mo sọ, and I swear to Almighty God kò tí ì ka Professor Tóyìn Falola kankan, mo fi Ọlọ́run Olódùmarè mo fi búra, ṣùgbọ́n mo gbà wọ́n gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni máa ń refer sí wọn. Àṣé ìran káàárọ̀ òjíire, àṣà fẹ́ràn ilẹ̀ káàárọ̀ òjíire, àṣé bàbá ń jà bíi ti kákúkọ́. Ẹ máa wá rántí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí bàbá sọ nílé mi Àkàndá ọ̀rọ̀ Awikoko ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bàbá vindicate mi. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀, bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwó. Irọ́ ló ṣe já, òdodo ò ṣe já o. Irọ́ bá lọ lógún ọdún, ó dá mi lójú pé ọjọ́ kan lòótọ́ bá. Awikoko ti jáde gbayagbaya lórí ohun tí Professor Tóyìn Falola kọ nínú ìwé wọn. Ó ní gbogbo ohun tí mò ń sọ láti ìgbà yìí wá. Bàbá wa tó jẹ́ Professor ìyẹn Professor Tóyìn Falola sọ wípé ohun tí Awikoko ń sọ òótọ́ ni o. Nínú ìwé bàbá wa ìyẹn Professor Tóyìn Falola kan, èyí tí wọ́n kọ fún Aláàfin Òwòadé ìyẹn kó tó di pé ó gorí àlééfà, àti ní kété tó ń gorí àlééfà tán, òun náà ni Awikoko ti mú wá sórí ètò rẹ̀ tó kà fáwọn èèyàn gbayagbaya. Níbi tí Awikoko ti fòun sáké wípé òun ti sọ fáwọn èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wípé Ọ̀yọ́ tán wà lénìí tó ṣe àgọ́dọ̀yọ́ wípé kò ní òun fi ṣe o pẹ̀lú Ilé Ifẹ̀. Ó ní Ọ̀yọ́ tó ní òun fi ṣe pẹ̀lú Ilé Ifẹ̀, ó ní wọ́n ti parun sẹ́yìn wá. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ òun náà ni bàbá Professor yìí ṣe kọ nínú ìwé rẹ̀. Ó wà ní bàbá Falola yìí nínú ìwé tí wọ́n kọ wọ́n kí òun lẹ́yìn. Ó wá fọwọ́ tọ́lẹ̀ fọlọ́run ọba ṣèlérí wípé láti ìgbà tóun ti ń ṣètò òun tí ì ka ìwé Professor Tóyìn Falola rí, àfi ìgbà tóun wá rí ìwé ọ̀hún tó rí pé òótọ́ ni pé ohun tóun sọ òun náà lórí. Ó wà ní lọ́pọ̀ ọ̀gbà ní Ààrẹ Òǹpìtàn Ìbàdàn tí gbogbo èèyàn mọ̀ sí Abbas Láyé tó ti sọ wípé ìwé bàbá yìí lòun lò. Ó ní lọ́pọ̀ ọ̀gbà ló jẹ́ sí pé ohun tí Láyé Abbas ń sọ ó tako ohun tí bàbá yìí kọ sínú ìwé rẹ̀. Ó wà ní òun fi ètò tóun ṣe yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o, wípé ó ní gbogbo ohun tóun sọ nípa Ọ̀yọ́ tẹ̀rí pé kì í ṣe rọ́ báyìí, wípé lóòótọ́ ni pé Ilé Ifẹ̀ ni gbogbo wa ti ṣe wá. Ó ní bí àwọn Ọ̀yọ́ bá sọ wípé àwọn ò ṣetán láti tẹríba fún Ifẹ̀, ó túmọ̀ sí wípé Ọ̀yọ́ àkọ́kọ́ tó ti parun nígbà náà, òun náà ni bàbá òun tún wá nà lóǹtẹ̀. Inú òwe tí Professor Tóyìn Falola wa kọ, òun ló ti wá gba Òwòadé níyànjú. Awikoko lòun ti gbà níyànjú bẹ́ẹ̀ tẹ́lẹ̀ wípé ohun méjì ni kí Òwòadé kó má ṣe o, kó má jìjà àgbà ìní. Èkejì sì ni pé kó gbé adé Ifẹ̀ ní ti adé tọ́ sí, tó túmọ̀ sí pé kó bu ọlá fún Ọọ̀ni tilé Ifẹ̀ tó jẹ́ orírun Yorùbá tá a gbàgbọ́. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ nínú òwe kọ́bọ̀, bó bá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, abẹ́jọ́ lólùfẹ́ wa tẹ́lẹ̀ rí ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀. A ń gbẹ̀yìn ni bá wa tẹ̀ sójú ẹ̀, ẹ bá wa dọ́rẹ̀ẹ́ káwa náà ó sì bá yín dọ́rẹ̀ẹ́. Ẹ wàá mú gbàgbé láti ti aago pélébé tí ń bẹ níwájú ẹ̀, èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ já share ètò ọ̀hún tí gbogbo orí gúrùpù gbogbo, nǹkan wọ̀nyí náà la fi lè ràn wa lọ́wọ́ láti jẹ́ káwọn èèyàn kó mọ̀. Awikoko dunnú nítorí pé ìdùnnú ṣubú láyọ̀ fún un láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ojú ọ̀nà lòún wà, torí pé ọ̀gángan ọ̀nà náà lálá kì í sọ. Ẹ já share ètò, ẹ já pè kálé, ẹ já subscribe síbẹ̀, ká má sì gbàgbé láti ti aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, ẹ já máa bẹ́tò ọ̀hún bọ̀. So Professor Tóyìn Falola nínú ìfọ̀rọ̀wérọ̀ lórí ètò kan wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, kí wá ló jẹ́ kínú mi ó dùn, kí ló gbé mi wá gangan ni pé àwọn ọ̀rọ̀ tí mo ti sọ bàbá mi tẹ̀ ló ń tẹ̀ pé bó ṣe rí nù. Bí wa wípé ìgbà tí Aláàfin Òwòadé dé, àwọn advice ẹ̀ torí tó mú béèrè wá ni pé èmi lọ gbà ìwọ làgbà, èmi òjò ìwọ òjò mẹ́, láàrin Ọọ̀ni àtàláàfin kí ló bí ṣe yọ̀ tán. Àwọn bàbá ilé yìí wọ́n ti jẹ́ nǹkan fẹ́ jẹ́, wọ́n ti dá nǹkan fẹ́ dà, wọn ò ní bẹ̀rù ẹnìkankan mọ́. Ọlọ́run tọ́ran wọn sẹ́nìkan ni wọ́n ń bẹ̀rù láti lọ jíṣẹ́ fún. Yèyé Ọ̀túnba, God bless you ma, mi ò ní wáyé tì mà. So Ọlọ́run tọ́ran wọn sẹ́ nìkan lókù tí wọ́n ń bẹ̀rù, so wọn ò ráàyè láti fi ọ̀rọ̀ ṣègbè. Mi ò tí ì ka Professor Tóyìn Falola kankan, mo fi Ọlọ́run Olódùmarè mo fi búra, ṣùgbọ́n mo gbà wọ́n gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni máa ń refer sí wọn. Báwọn yẹn bá fẹ́ bi mí lè rọra Awikoko ṣé ti ka ìwé Professor Tóyìn Falola máa ní ìtì ìka ẹ láti gẹ̀ẹ́tì àwọn kọ́pì yẹn. Ó túmọ̀ sí wípé ọ̀jọ̀gbọ́n ńlá ni bàbá yìí lójò lẹ́ẹ̀rùn, ńgbà tí wọn ò tí ì bí àwa tàbí táwọn ò tí ì mọ nǹkan kan ni bàbá yìí ti ń ṣàkójọ oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú ìtàn nílẹ̀ káàárọ̀ òjíire. Bàbá ti wá dàgbà, wọ́n ti lé ní 100 ọdún, kọ́lọ́hun ọba jẹ́ kí wọ́n pẹ́ láyé dáadáa
but I am very very happy pé bàbá yanjú àwọn ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ aáwọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin Ọọ̀ni àtàláàfin. Ìdí ni pé àwọn ti dàgbà ọmọ 80 ọdún, ìrírí wọn kò lákàwé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló sojú tiwọn tí ò sojú tiwa táwa bá nù tàn. So lára nǹkan tó sojú wọn ńlá gbìyànjú tá a máa sọ lónìí. Ṣé ẹ gbàgbé èmi Àkàndá ọ̀rọ̀ Awikoko wá sẹ́yìn Ọ̀yọ́ àti Ìbàdàn wà yìí, mo ní wọn ò ní connection, wọn ò ní blood relation pẹ̀lú Ilé Ifẹ̀ mọ́. Professor Falola ti vindicate mi láti jẹ́ ká mọ̀ wípé wọn ò tán mọ́ Ifẹ̀ mọ́. Ìran Ọ̀rànmíyàn táwọn ń pè l'Ọ̀rànyàn ó ti tán l'Ọ́yọ́. So yẹn ti túmọ̀ sí wípé mi ò pa àlọ́, mi ò sì pa lásẹ̀nu, mi ò pa láẹnu. Ìyẹn ti túmọ̀ sí pé mi ò sáré rí sọ. Àsìkò ń bọ̀ tí màá wá jáde láti sọ wípé aṣọ tálejò wọ̀ tí ń sọ̀jìká onílé ní lílo kan tí ìkànnì. Ọlọ́run àtijọ́ ní pẹ́ kó tó sọ̀rọ̀, kó tó gbèjà ìdá. Tàsìkò yìí ọkọ̀ ojú òfurufú ní ń lò. Ẹni tí ó parọ́ ni yó sọ wípé ẹlẹ́rìí òun ń bẹ lọ́run. Gbogbo àwa tí a bá ń tẹ̀lé ọ̀rẹ́ wa Òpìtàn nílẹ̀ Ìbàdàn, ó máa ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan pàápàá jùlọ bàbá wa Professor Tóyìn Falola, kọ́lọ́run jẹ́ ká rí bàbá yìí pẹ́. Mo nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín ti báwọn kankan pàdé nínú ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Ẹ máa wá rántí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí bàbá sọ nílé mi Àkàndá ọ̀rọ̀ Awikoko ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bàbá vindicate mi. Bàbá testify sọ̀rọ̀ tí mo sọ. Bẹ́ẹ̀ sì rèé, àwọn èèyàn kan ní àlọ́ là ń pa, wọ́n á ní wọ́n ń pa láẹnu ni. Ẹni tí ń pa àlọ́ láàrin wa nísìnyí, àmọ́ ẹni tí ń pa lásẹ̀nu, àmọ́. Culture is who we are and what shapes our identity. Placing culture at the heart of development policies is the only way to ensure human-centered, inclusive and equitable development. Security. Alaafin Adeyemi III paid attention to this, and I can confirm that he spent much of his money securing many places under his authority. To the newly emerged Alaafin Abimbola Akeem Owode, I reawaken your consciousness by revealing that your role in keeping the Yoruba people in national and global politics is sacrosanct, because Eledumare chose you. Hundreds of Irunmales and your forebears are behind you. I cannot doubt the innate possibilities you have to consolidate the rise of Oyo and Yoruba people worldwide in a global age. There are too many contending forces and issues. I supported your predecessor to the best of my ability and promise to help you to the extent you desire. Ọmọ Òwúadé òkú ewu. Ewu iná kan kì í pàwòdì. Aláàfin ikú bàbá yèyé. Kádé pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ ó jẹ kó dọkẹnẹ. Láyé Orógbọ́n ayé rójú, láyé Àrẹ̀sà ayé kúkú tòrò, láyé Aláàfin Abímbọ́lá kí ìgbà kó tutù nílé tàlejò, kí ara kó dẹ tọmọdé tàgbà. Àwọn alálẹ̀ á sì tì ọ́ lẹ́yìn. Ǹlẹ́ ọmọ òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ Àtìbà, ọmọ kú tí kò gbọ́dọ̀ pa. Ó di dandan kó o dádé yìí pẹ́, o kú oríire. Àwọn aláṣekù á sì bá ọ ṣe. Títìrì méje là á kọ́ máa láàfin, ilá tìrì lákó, ìkóǹkó tìrì mọ́yán, ilá tìrì lákó, ikàn tìrì wẹ̀wù ẹ̀jẹ̀, ìkóǹkó tìrì mọ́yán, àwọn tìrì mẹ́ja, àwọn tìrì pẹ́já, ọmọ Òwúadé mo bá ọ yọ̀, o kú oríire. Eléyìí ló wá látọwọ́ bàbá wa Professor Falola. Mr. Ọládẹ̀jọ, mi rántí orúkọ kejì tó tẹ̀lé wá. So, Mr. Michael Ọládẹ̀jọ, God bless you sir, mi ò ní wáyé sí. Now, àpilẹ̀kọ tí bàbá wa Professor
Tóyìn Fálọlá tí wọ́n fi advice ọba Òwúadé nù. Lára ẹ̀ tẹ́ bá wò sáà ẹ rí i pé ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀. Ilé ìtọ́jà jù ni pé kí Aláàfin Òwúadé kó ṣe papọ̀ pẹ̀lú Ilé-Ifẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó tún dà bẹ́ẹ̀ ni pé kí Aláàfin Òwúadé kó má jìjà àgbà. But unfortunately méjèèjì ńlá Aláàfin Òwúadé ò mú ṣe. Aláàfin Òwúadé ń jìjà àgbà. Aláàfin Òwúadé ò bá Ilé-Ifẹ̀ ṣe. Ló fa rúkèrúdò ló fa dàrúdàpọ̀. Ìyẹn jẹ jáde nínú ọ̀rọ̀ tí Professor Tóyìn Fálọlá sọ. Bó láti ṣe òun náà ni pé kó lè bá wọ̀ rẹ́kọ̀dù a ní láti establish ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tiwọn pẹ̀lú ògo Ọlọ́run. Oore tá a ṣe fájà ló lè gbé, èyí tá a ṣe fágbọ̀n ní jòdànù, èyí tá a ṣe fálìmọ́ ń jèrè Ọlọ́run ọba ní sanni lẹ́san rẹ̀. Oore kan oṣù tẹ́lẹ̀ ṣe fúnra káàrọ̀ òjìire ni pé kẹ́ bá ń pín prógráàmù yìí. Ṣé gbàgbé mi ò tó ìran níṣẹ́ o, mi ò tó ìran níṣẹ́ o, ṣùgbọ́n kẹ́ bá mi fìfẹ́ ṣe kó lè jàǹfààní ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ká lè sọ̀rọ̀ tá a fẹ́ sọ láàrin ìṣẹ́jú péréte, ká dẹ̀ kó lórí ètò pápápá. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kì í sọ̀rọ̀ tí mo lè bá èèyàn péréte sọ, ọ̀rọ̀ tí mo lè bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ ni. Bí ó bá wá tásìkò láti sọ ọ̀rọ̀ tá a lè sún sọ́jọ́ iwájú ni. N tó wà ń bẹ̀ nù ló jẹ́ mọ́ sọ wípé kẹ́yìn bàbá àti màmá mi kẹ́ mọ́ pè mí lọ́mọdé, torí pé iṣu ẹni kì í fi ní pe ọmọdé kọ́ mọ́ ta, torí pé n ta bá kì síbè láwà padà, n ta bá ṣe kí ni ta bá kì síbè òun láwà padà. Àṣé ìran káàrọ̀ òjíire, àṣà fẹ́ràn ilẹ̀ káàrọ̀ òjíire, àṣé bàbá ń jà bíi ti kákúkọ́, kì í ṣe kí àjèjì ọmọ fọwọ́ sí júwe lé bàbá wa. Nígbà kò ní tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀. Ó ní pé lọ́pọ̀ gbà a máa sọ pé àìjó nírọ́ purọ́ ìjà ní dálẹ̀, ṣùgbọ́n lọ́pọ̀ gbà a máa pé bí rọ́bà ti ń pọ̀ jù a máa fẹ́ di òótọ́, a máa fẹ́ jọ òótọ́. Ìdí ni pé bí n ta bá máa jẹ ọ̀bá sí, n ta bá rí ńlẹ̀ náà là á máa jẹ. Mi ò wá láti wá rọ́bìṣì iṣẹ́ rìn kankan, mo wá láti wá gbìyànjú kí n fìdí òótọ́ múlẹ̀, torí pé àwọn tí wọ́n láwọn ń sọ̀tàn wọ́n ń fìtàn ṣègbè, ẹ̀ ń bá ti ń fìtàn ṣègbè kò ní lè sòótọ́ ọ̀rọ̀. So ó jẹ́ ìdùnnú fún mi pé Professor Tóyìn Fálọlá wọ́n sọ the same thing tí mo sọ, and I swear to Almighty God kò tí ì ka Professor Tóyìn Fálọlá kankan, mo fi Ọlọ́run Olódùmarè mo fi búra, ṣùgbọ́n mo gbà wọ́n gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni máa ń rí fáà sí wọn. Ìrànlọ́wọ́ ẹyọ kan tẹ́sí fún mi náà ni pé ẹ bá ń pín prógráàmù yìí, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn ìran tèmi yìí lọ́wọ́, because àwọn tó dàgbà jù wá lọ wọ́n ti ń lo sáà tí wọ́n lọ, àwa náà ń lo sáà tí wá bọ̀, àwọn tí ń bọ̀ lẹ́yìn wa ń lo sáà tí wọ́n bọ̀. Iwájú yìí Mr. Àsìkòláyé tẹ́ ẹ kí mi káàbọ̀ pẹ̀lú stíkà ẹ ní mọ bójì ọmọ. So kó tó di pé wọ́n ṣe ìwúyè fún Aláàfin Òwúadé ni Professor Tóyìn Fálọlá náà ti advice Aláàfin. Ṣé mọ̀ pé ńgbà tí mo jáde níjọ́ orin mo ní empire ti lọ, empire ti kú, empire ti ṣubú, wípé ní ìsìn ìdàgbàsókè ìlú ló yẹ kó jẹ àwọn ọba aládé wa lógún, kì í ṣe supremacy, kì í ṣe èmi làgbà. You are a fool for always insulting Aláàfin, orí ẹ ti dàrú. Ọ̀nà wo ni mo ti wá insult Aláàfin ní ìsìn? Ẹjẹ́ àyọkù láàrin àwọn èèyàn gidi. Ọ̀nà wo ni mo ti insult Aláàfin ní ìsìn? Mo ní wọ́n advice Aláàfin, ó ní wọ́n insult Aláàfin. Ọ̀nà wo láti wá insult Aláàfin? Ara àwọn Fúlàní tí ń bẹ láàrin wa nù, ọmọ gànfẹ́ ọmọ bàrùbá, torí pàṣírí yín ti tú, àjẹkàṣírí yín ó bò, ayé yín ti tapa o bí ìgbàdo. Now bàbá ti advice Aláàfin Òwúadé ní gẹ́ngẹ́rẹ́ tí wọ́n ti píìkì Aláàfin, because advice yìí wáyé ní January 13
2025 April 5th ńlá dẹ̀ sí wúyè. Ó túmọ̀ sí pé ẹni tó wẹjú lẹ̀rú ń bà. Bàbá wa tí wọ́n ti lé ní 80 years àgbà ni wọ́n nǹkan bá rí lórí ìdókòó bá a gorí kòkó àwòsì mẹ́ta papọ̀ àlè rí. Ṣùgbọ́n wọ́n wá lọ́mọ kékeré kan tí wọ́n ń pè ní àkàndá ọ̀rọ̀ Awikoko tó ná lójú inú tó lójú ìwòye láti wo sàkún ní tí ó ṣẹlẹ̀. Oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ ni kò kárí. Now bàbá wa ní Aláàfin Ọ̀wọ́-adé and Yorùbá Renaissance January 13, 2025 Tóyìn Falola. Ẹ farabalẹ̀ dáadáa o ẹ̀yin òbí mi ẹ̀yin ẹ̀gbọ́n mi tó wà lórí ìtàkùn ayélujára. Ẹ farabalẹ̀ dáadáa ó gbọ́dọ̀ wà on record. It is an open secret that I was close to the late Aláàfin Lamidi Adéyẹmí III. He was fond of reading my essays and books. He put them to use to validate some of his decisions. Ìyẹn túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ tí bàbá wa Aláàfin àná ń gbé ìwé Professor Tóyìn Falola ni wọ́n máa ń fi ṣe reference. Bí bàbá Aláàfin ò bá nígbàgbọ́ nínú Professor Tóyìn Falola wọn ò ní fọ̀rọ̀ wọn ṣe reference. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sẹ́ẹ̀ ni máa ń recommend ìwé wọn fún mi pé Awikoko ó ti kàwé Professor Tóyìn Falola wàhálà ìkẹ́ gan o tí mo máa ń fi òní dóní fọ̀ládọ́là pé máa wá àwọn ìwé wọn láti máa kà this is high time tí máa wà. Kí ló jẹ́ kí kinní yìí ó dùn ni pé ọ̀rẹ́ mi òǹpìtàn tí ń bẹ ń bàdàn ọmọ ń rìfà síwé wọn pé àwọn ìwé wọn wà lára nǹkan tó ń kà. Àwọn nǹkan tó ń wá sọ pé bàbá sọ kò sí rẹ́bẹ̀ rárá. Ntẹ́mi sọ ni bàbá mi sọ ọrú ẹ̀. Mr. Asikolaye mi ní wáyé ti sir, God bless you sir. So he put them to use to validate some of his decisions. He sent some of his writings to me for comments. I discussed a project on the creation of an Oyo museum with him. I was the keynote speaker when he turned 80, and I suggested Alafeology as an academic discipline. There are moments when he had critical challenges about the to or re-election. He was profoundly troubled about whether to support Jonathan Goodluck or Muhammadu Buhari, and he sought counsel from various people, including my humble self. He wanted to make me a chief, and I said we should wait till he was 90 years old. He attended 4 of my functions and presided over my 65th birthday ceremony. This piece is not offered to continue any established relationship with Oyo and its palace, but to play the role of an elder, providing advice to the new Aláàfin, who has now used the throne of his ancestors to become my superior. I must prostrate to him, even though I am older. His appointment is now formalized by receiving the staff of office and the certificate from Oyo State Governor on January 13, 2024. The announcement from the palace that he will embark on a 21 days preparation. Bóyá 2025 ń dáàdì mi fẹ́ kọ. Palace that he will embark on a 21-day preparation is heartwarming. He must do the rites as prescribed by tradition. The sacred nature of the institution must be preserved. First, he must understand the context of history. The sacred nature of the institution must be respected. Yoruba people are meticulous in their advancement and civilization. Every anthropologist and historian who is in the habit of studying the Yoruba people would reveal to you how they built their civilization bricks by bricks, exposed to the same socio-spiritual trajectory. They have created an enabling and safe environment for their identity with great pride in what and who they are for millennia. Second, he must learn history. I can reveal to the new Aláàfin that this immediate predecessor took time to understand history. Aláàfin Adéyẹmí's power of retentive memory was second to none. He had a memory arsenal covering almost 500 years. Aláàfin Ọ̀wọ́-adé must know history. This is not a difficult task. He could inherit what Aláàfin Adéyẹmí created. A cluster of scholars under the leadership of Professor Akin Alao of Obafemi Awolowo University. The new Aláàfin could call on professors Tóyìn Adéṣínà,
Olukoya again, Sian Oyeweso, Olufunke Adeboye, and others to prepare him for history lessons. Both Oyeweso and Adeshina were very close to your predecessor, Alaafin Adeyemi III, who had commissioned the duo to embark on the Oyo Oral History Project. Yoruba people charted a course of history, demonstrating their forebears' valor. These long-term thinkers devised different means to cope with the prevailing predicament that nature throws at them. When external forces threaten expansionist aggression, Yoruba people found ways to absorb their prayer to survive as an identity. Their determination to be an identity, especially in the face of mortal danger, lies in the understanding that when broken into smaller units, they become vulnerable. And that would potentially mean that they risk the prospect of eliminating their race of the surface of the earth. They have had to deal with internal problems to keep themselves afloat in the politics of life. After all, survival is the most instinctual response humans and animals give to every dangerous encounter. Alaafin Owode is not part of the Sokoto Caliphate. No one has given him a flag. Yes, he's a Muslim, but he must see himself first as a Yoruba before being a Muslim. He is not the king of Muslims, but the king of the Yoruba people. He must not be associated with the expansion of the Sharia. He is an Alaafin, a cultural Yoruba leader, not an emir, Al-Mumeni, the commander of the faithful. The day he gets drawn into political Islam, that day his rule is over. Like his predecessor, he must be associated with Iseshe. It is no coincidence that the stool of Alaafin is associated with Shango, that ferocious king creating the foundation of electricity and thermodynamics. Shango was one of the founders of science, a deity and king who presented boldly and exuded confidence and whose authority was widespread. In October 2018, the duo organized an international conference titled Alaafin in Yoruba History, Culture and Political Power Relations. Mo ní ìwé yẹn lọ́wọ́. In honor of Alaafin Adeyemi, where I served as the keynote speaker. He must remember that what remains constant is that while charting such historical undertakings in their past, both Oyo and Ile-Ife have been very prominent in determining the direction of their growth. In other words, these two urban communities were central to their sustenance as a people from time to time. They have adapted and given room for the rise of subgroups among them who would defend the Yoruba civilization and identity. In their recent history, Ibadan rose as the garrison of the Yoruba military power, saddled with the responsibility of repelling external threats to protect their common interest. The new Alaafin must not engage in historical revisionism as his counterparts now do. Rewriting history is dangerous. Dangerous as insane. The Benin Empire owes little to Ile-Ife and Oranmiyan. Conflating Ugbo with Igbo is a wrong-footed interpretation of the past. He needs not to dabble into issues of superiority. This is why I come. He needs not to dabble into issues of superiority around who the superior king was in the past. Oyo and Ile-Ife are constant in the people's history because they represented the seats of economic and political power and the spiritual rallying point of the Yoruba people. Let him explore the consensus around the historical prestige, the foundation of prominent Yoruba ancestors, and the creation of a glorious history. The late Alaafin was bold in the right ways. The boldness of taking initiatives and profound actions that brought Oyo to the preeminence that it enjoys in the history of the Yoruba people puts it on a close cultural
pedestal with other powerful kingdoms. The Oyo Empire remains strong in the history of the black people. That accomplishment is associated with Oyo and the political dynasty, which saw the sub-nation's centuries-long imperial power over its environment. To that extent, when preserving Yoruba identity and integrity, it is assumed that both Ile-Ife and Oyo save their race. I am a chief of the Ga in Ghana, and without Ile-Ife and Oyo, the Yoruba's reach to modern-day Ghana would not have been possible. The new Alaafin must visit all West African countries in solidarity. Going to Abidjan and the Gambia must be mandatory. He must re-energize cultural diplomacy to rebuild Pan-Yorubana. As he rebuilds Pan-Yorubana, one of the most critical assignments for every Alaafin is to galvanize his royal authority to reinvigorate the consciousness of the Yoruba people, generally both at home and abroad. For illustration, being the second in command to the supernatural forces, tradition dictates that no first-class Yoruba Oba should bow for anyone, not even their biological parents. For the action of genuflecting by people of such authority means submission, not only of themselves, but also the collective Yoruba, irrespective of their sub-nations, as the deity. Sango is known to be the custodian of fire energy and could consume things which range within a self-contained grid. Alaafin Adeyemi continued with the adoption of Sango, reaching far into the diaspora to consolidate that knowledge. The new Alaafin can convert this into modern science and seek the means to create technological hubs. A science academy can tap into an indigenous knowledge system while using the most expansive modern knowledge to move Oyo forward. The new Alaafin must understand the need for contemporary leadership that is ethical and people-oriented. The socio-cultural import of Yoruba history is that anyone sitting on that stool would inherit such character of leadership because they are meant to repel danger away from the Yoruba world. So, now, gbogbo ẹ̀yọ́ ọmọ káàárọ̀ oòjíire bí tẹ́ bá wò dáadáa ẹ máa rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a ti sọ tàbí tá a ti ṣe sẹ́yìn òun náà ló wá ń padà jẹ jáde yìí. So, àwọn ọ̀rọ̀ tí bàbá sọ ó wà nínú fọ́nrán àkàálẹ̀ bó ti ẹ̀ jẹ́ pórí ètò kan wọ́n ti ṣe á tọrọ àǹfààní àtòrí ọ̀fẹ́ láti establish ẹ̀ á play ẹ̀ á wá sọ̀rọ̀ nípa rẹ̀. àánú Olódùmarè ò ní fẹ́ sílẹ̀ o ẹ má bínú pé mo gbà á kò yín lásìkò tá a wà yìí wàhálà àti ìdààmú kéré tóbi kò ní mọ̀nà lé wa. mo lè mọ́ láǹfààní àti gbà pé torí pé àkókò ti lọ mo fọlọ́run búra èmi gángan mọ̀ pé àpilẹ̀kọ yẹn pọ̀ tó bẹ́ẹ̀ tèmi ni pé mo kàn gbé mo sì gbé sórí fóònù bẹ́ẹ̀ mo mọ̀ pé tí wọ́n kàkàkàkàkàkà àwọn èèyàn wò bí like kí ló lè tó bẹ́ẹ̀ kí ló ń kà báyìí. Misa o, God bless you ma, God bless you sir, God bless you ma, ẹ ṣé pọ̀. So lágbára Ọlọ́run ẹjẹ́ á má lè rí ká má dọ́là ṣùgbọ́n ká bẹ Ọlọ́run kọ́lọ́run ó já dọ̀la kọ́lọ́run ó já jọ̀la lọ torí pé Ọlọ́run Elédùmarè ló ní déédéé òun sì lọ́ lásìkò lọ́dọ̀. Ẹ̀mí tá a fi ń sọ̀rọ̀ yìí tàwa kọ́ o èyí sàwa ló ní o bàbá tó ní kò sí ntọ́kàn ń gba pé mo ń sọ̀rọ̀ kan bọ̀ mo fẹ́ sọ parí kò sí ntọ́kàn wípé ìyàwó mi ń bẹnu oyún kò sí ntọ́kàn pé ọkọ mi wà lójú ọ̀nà ìgbà tó bá wù ní máa ń gbà á ẹ̀bẹ̀ lábẹ́ Ọlọ́run kọ́ mọ̀ sí ìgbà báyìí kó fún wa lórí ọ̀fẹ́ àtàǹfààní láti tó jọ ríra padà ká tó láǹfààní àti ríra lọ́pọ̀lọpọ̀ gbà. I love you, I appreciate you all. Gbogbo ẹ̀yin tẹ́ ra síkà fún mi ẹ̀ ní mò ṣe ẹ̀ ní mọ̀ yẹ ẹ̀ ní mọ̀ bànújẹ́ tẹ́ máa ń pín mẹ́ta òní ní àìní òní tọ́ sí yìí ẹ ti ní ẹ̀ ní daláì ní lágbára Ọlọ́run mo máa rírì yín o ẹ má jẹ́ kí n lo àmì fàágùn kí n yọ̀ǹda yín kẹ́rì sùn mi ò rò pé mo lé èèyàn tó fẹ́ sọ̀rọ̀ lórí eléyìí tá a sọ yìí mi ò rò bẹ́ẹ̀ tí n bá ní kí n máa gbà pé àwọn èèyàn dẹ̀ sọ fún mi pé kí ni máa ń kán mi lójú èmi wá sọ pé iye àsìkò táwọn èèyàn ó fi wò ó ní máa ń kán mi lójú
because time yín máa ń wà lórí ẹ̀mí mi tí máa ń sọ̀rọ̀ màá máa wò pé time àmì sà àmì o so àmọ̀ bẹ́ẹ̀ lọ náà ni irú àwọn Professor Tóyìn Fálọlá yìí àwọn ti dàgbà stage táwọn wà àwọn ṣẹ̀ṣẹ̀ mọ bẹ́ẹ̀ lọ ni mi mọ̀ bóyá mo rẹ́ nìkan àbí èèyàn méjì tó fẹ́ pè mí láàrin ìṣẹ́jú méjì náà ni so hello sir hello yes sir yes sir Ọlọ́run ní gba ọpọlọ yín kò ní pa làákàyè yín àmín o ṣe lọ́tún lé síbi àmín ẹni jẹ̀bi ní orí ọ̀rọ̀ yìí o àmín tẹ́rí gbogbo nǹkan tí gbogbo wa kàn sọ látọjọ́ yìí tó dẹ̀rẹ̀ ni pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ àwọn àgbà ṣe máa ń pa ní òwe pé wọ́n ní bá a gún ìyẹn nínú ewé bá a lọ́lọ́lọ́ àtọ̀ nítorí ẹ̀ kó pàwàdà kò ní pàwọ̀ ẹ̀dá ibi tèmi ti ẹ̀ ń lọ ní pé àwọn tó ń pa ìtàn páwọn lẹ́gbọ́n àwọn ni olórí ayé àwọn náà ni ìran àwọn náà ni mú àwọn náà ni igi ẹ̀yìn yìí tí wọ́n bá ti fẹ́ ṣe nǹkan tí wọ́n bá máa pé àwọn tó bẹ́ẹ̀ pé àwọn náà ni gbogbo nǹkan tí wọ́n máa pè ẹlòmíì pé bóyá wọ́n fẹ́ ṣe ìnáwó wọ́n ṣe nǹkan kí wọ́n máa pè ọmọ ìlú kankan kí wọ́n máa pè ará ìlú wọn nìkan síbẹ̀. àwọn fi dá yẹn lọ́la àwọn fi yẹn lóye yìí kí wọ́n máa fún àwọn ará Ọ̀yọ́ wọn nìkan ní oyè kí wọ́n máa pè àwọn jóbélì àwọn gbogbo ìlú márùn tí wọ́n jọba lé lórí kí wọ́n máa wá sí Ọ̀ṣun state kí wọ́n máa wá sí Ìbàdàn kí wọ́n máa wá sí Òṣogbo. kí wọ́n máa lọ Ṣẹ̀gbá kí wọ́n máa lọ Ìjẹ̀bú. kí wọ́n máa lọ sí Ẹ̀gbá kí wọ́n máa lọ Ìjẹ̀bú kí wọ́n máa lọ Ògùn kí wọ́n máa lọ Èkìtì kí wọ́n máa lọ Lagos láti lọ mú ẹnìkan kan pé àwọn fẹ́ fún lóyè kí wọ́n máa fún ara wọn lóyè kí wọ́n máa lọ ilẹ̀ Haúsá kan tí wọ́n ń lọ. Ilé Ifẹ̀ tí wọ́n dẹ̀ tún bá jẹ ìjà àgbà nìyí wọ́n mọ̀ pé gẹ́gẹ́ bí àgbà wọn ní ìpá abẹ́ni ọmọ bá ìpá ibẹ̀ ló bá ìpá abẹ́ni sọ́yìn láti lè dé gẹ́gẹ́ bí àṣà yìí. Yes sir. Ṣẹ́rí títí díẹ̀ ní tẹ́ bá wò nínú ìtàn kì í tẹ́ ṣe ìtàn nǹkan tó jẹ́ pé lẹ́nìí ni tá a bá gbéra ní iṣẹ́ mọ̀ oríṣiríṣi àwọn ìlú náà ti ń ba Ifẹ̀ jórúkọ dè ní Ifẹ̀ Ọ̀dàn. Bẹ́ẹ̀ni. Ó wà ń bẹ̀. Ifẹ̀ Ìjẹ̀ṣà. Ó wà ń bẹ̀. Ifẹ̀ Ìjẹ̀ṣà. Sẹ́mọ̀ bó wà ń bẹ̀. Ẹ̀yin nìkan tẹ́ bá tún wò dáadáa tẹ́ tún lọ wò títí tó fi dé Kogi state. Bẹ́ẹ̀ni. Ìyẹn ní Kogi state ìyẹn ni wọ́n pè ní Ifẹ̀ Olúkọ̀tún. Ifẹ̀ ní gbogbo wọn ti kúrò. Bẹ́ẹ̀ni. Àwọn tí wọ́n mọ́ná ti lé wọn rẹ̀ sọ orúkọ yẹn nù tó jẹ́ pé wọ́n tún bá bàbá wọn jórúkọ wọn bá bí tí wọ́n ti wá jórúkọ. Ìjẹ̀bú Ifẹ̀ ńkọ́? Ìjẹ̀bú Ifẹ̀. Ìjẹ̀bú Ifẹ̀ Ifẹ̀ Ọ̀dàn. Ìlú kan tún wà ní Ondo state ìlú yìí ibi kan sátún wà ní Ondo state gbogbo ẹni mo ti ṣe research ló tó bí ìlú mẹ́jọ tí wọ́n bá Ifẹ̀ jórúkọ títí dè ní tí wọ́n sì wà ní ibẹ̀ ẹni kan ṣe research lórí ẹ̀ gbogbo ilé Ifẹ̀ ní gbogbo wọn yẹn ti kúrò wọn lẹ́ni tó bá dalẹ̀ yẹn bá jórúkọ yẹn mélòó ló bá wọn jórúkọ ìlú wo ló bá wọn jórúkọ kí wọ́n mú jáde tó jẹ́ pé òun Ọ̀yọ́ kìnnì kan tó jẹ́ pé ó sì wà tó sì yẹn 60%. ó yẹ mi sá. àwọn sì gbogbo ìnáwó rọ tí wọ́n láwọn ṣe tí wọ́n ń fìyàn joyè tí wọ́n ṣe jáde ìbá tẹ̀bí nǹkan tí wọ́n fi kọ́ náà nìyẹn tó dàbí ilé ẹbọra ni. mi láìkẹ́ sá. kìnnì kan wọ́n tún kọ Ifẹ̀ ilé Oòduà wọn tún mọ àmì fi sórí orí. Aláàfin wọn àmì fi sórí Aláàfin. wọn máa ń fi sórí ọ̀rọ̀. àfi bú wọn kí pé yẹn fi ṣe nǹkan oṣù gbọ́dọ̀ ọmọ bá ti fi tọ́mọ bá ti ń yájú sí bàbá ẹ̀ yẹ kí wọ́n bàtà fún ọ̀rọ̀ ojú kò jẹ́. Bẹ́ẹ̀ni sá. God bless you sir. ẹ ṣe púpọ̀ sir. God bless you sir. ṣé mo dúpẹ́ sir. Yes sir. mi ò ní láǹfààní láti gba ìpè kankan ẹ̀rọ ìbínú kì í ṣe tàfojúdi o àákù ni ẹ̀yin ẹ̀gbọ́n mi sẹ́ ní yẹ kí n máa fààyè lẹ̀ fún call èmi náà kọ́ time náà ni dáàdi náà ń pè mí bí o n sì tó bẹ́ẹ̀ kí n má gbé call yín dáàdi tẹ́ bá láǹfààní àti pè padà màá pì kẹ́ 091 5147 9599 0915 147 9599 tí n bá ti gbé kọ́ọ̀lù dáàdì mi ní gbé kọ́ọ̀lù mi mọ́ ọ́n. hello dáàdì. ẹ kú sí àná. yes sir wà ní sà. ẹ pẹ̀lẹ́. yes sir. ẹni nígbà tí mo ṣáàdù kí ni èèyàn wa Professor Falola. bẹ́ẹ̀ni rẹ́rìn nígbà tí mo ń ka àwọn nǹkan tí àwọn èèyàn ń kọ sí ó wá jẹ́ kí n rántí òyìnbó kan nígbà táwa náà dìbò aláwọ̀ funfun ẹ̀mọ̀ àwọn táwa ń bá tò látijọ́ bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ pé a máa gbá àwọn ìwé ńláńlá wọ̀nyẹn bí a fẹ́ lọ sí lẹ́kṣọ̀ bí kan àwọn ìwé bí òwe lọ́ọ̀yà kankan àwọn encyclopedia britannica kankan a sábà kó àwọn òyìnbó yẹn jọ já so mo wá ń ṣiṣẹ́ ní local area kan lọ́dọ̀ àwọn òyìnbó yẹn bá ti wá ní kí n give lecture màá ti ká gbogbo wọn sórí ọ̀gá mi kàn wá after tá a parí program lọ́dọ̀ yẹn ọ̀gá mi kàn wá bá mi lónìí excuse me ó ní gbogbo nǹkan tí mò ń kọ gbogbo àwọn òyìnbó ńláńlá tí mò ń kọ yìí ó láwọn tí mò ń sọ sí ó ní wọn àgbọ́ ó ní wọn àmọ́ ṣẹ́rí ọ̀rọ̀ tí mò ń sọ ìdílé ní ó lọ sí mi 40 years báyìí ló gba tí mo rí nǹkan tó yẹ àwọn kan kọ sí ìgbà tẹ́ ń ka
kíní ìyàwó Falola. Bẹ́ẹ̀ni. Ọkọ̀ rẹ́rìn ni. ok àwọn èèyàn ń complain báyà bí. Jẹ́ rí ọ̀rọ̀ tí mo sọ fún yẹn. Bẹ́ẹ̀ni. Ilé tó kó ìṣọ̀dún. Wow. Òyìnbó ló sọ fún mi o. Wẹ̀. Ó ní gbogbo òyìnbó kíní kan tí mo sọ wọ̀nyí. Ó ní ṣe Cambridge ni mo wà ní àbí Harvard. Also, yeah, those kind of write-up are actually meant for possibly people in the university arena and for personal consumption. For personal consumption. I think he wrote it to the king himself. Bẹ́ẹ̀ni. It's not for public consumption at all. But on fi sí public náà ni. Tó bá yẹ kó fi sí public, maybe ó fẹ́ kó lọ into record pé òun kọ̀ọ̀kan báyìí. Exactly. Sí ọba báyìí àti oúnjẹ báyìí. Bẹ́ẹ̀ni ó wà ní public àwọn newspaper kan gbé. Àwọn ìṣẹ̀fà àwọn yẹn kàn bẹ́ẹ̀ wọ́n fi ń polongo ara wọn. Yeah, so ilé náà kó kàn lè wà on record lásán ni. So now ẹ kú iṣẹ́. Yes sir. Etí mẹ́rin ló tó ní. I repeat myself. Etí mẹ́rin báyìí ló tó ní. Ọmọ odó máa lu yá kí n gbọ́ o èèwọ̀ ni ọ̀rọ̀ àgbà. Màá tún sọ lẹ́ẹ̀kan sí etí mẹ́rin lódó ní. Máa ń ní. Àwọn tó bá jọ máa jẹ̀ṣẹ̀ àbẹ́kìsì wọ́n á mọ mí nìkan tí mo sọ yìí o tó bá ti rí ìyá odó ní. Etí mẹ́rin lódó máa ń ní. Ọmọ odó máa lu ìyá ẹ̀ ó ṣe máa lù fún àyà báyìí kò ní gbọ́. Ó ṣe rí nìyẹn o. Ire o. God bless you daddy. Ó dàrọ sir. Well, ní ìrìjẹ́ lè lọ gẹ́gẹ́ bí bàbá mi ṣe sọ Professor Tóyìn Falola tí wọ́n mú ìmọ̀ràn wá fún Aláàfin Ọ̀wọ́ Adé wọ́n mú wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mọ̀ràn láti advice wọn èmi mú wá láti testify and again kó lè wà on record because àwọn irú iṣẹ́ báyìí irú nǹkan báyìí kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ lọ́fẹ̀ẹ́ but unfortunately ọ̀pọ̀lọpọ̀ nínú wa máa ń rí write up àkínká ní tí mo rí nìyẹn bọ̀ tó bá wà lórí social media ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó débẹ̀ lọ́la wọ́n máa sọ pé Professor Falola advice Aláàfin lánàá àbí nǹkan kan now ẹnìkan correct mi lórí èjì bàbá wípé 73 ni wọ́n àbí pé 73 years ni wọ́n ok ibi tẹ́mi ti pè wọ́n tí wọ́n pé wọ́n ti lé ní 80 ìgbà ibi tí mo ti rí 80 years mi mọ̀ pé bàbá wa Aláàfin àná ni wọ́n sọ wípé ìgbà tí wọ́n pé 80 years àwọn wá sọ́dọ̀ wọn àwọn jọ sọ̀rọ̀ oríṣiríṣi nǹkan so kò ní jù bá náà lọ lágbára Ọlọ́run ayọ̀ la fi sùn ayọ̀ la máa jí sáyé. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ like ẹ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o Yorùbá Parapọ̀ TV àgbẹ̀lẹ̀tù ọmọdé làwọ̀.